àlùfáà yìnbọn pa ọ̀dọ́mọdékùnrin tó yin báńgà lásìkò ayẹyẹ ọdún tuntun. ìmọ̀lùkùtù pẹ́dẹ̀ǹpẹ̀bẹ́ àràmẹ́rírí arí orí olóńgìní ní igbá àtẹ o. àlùfáà ilé ìjọsìn àgùdà kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Fada Joseph Ẹniníya ni wọ́n ti fi ẹ̀sùn kàn wípé ó yìnbọn fún àwọn ọ̀dọ́mọdékùnrin tí wọ́n yin báńgà ní àsìkò pọ̀pọ̀ṣìnṣìn ọdún tuntun. ìṣẹ̀lẹ̀ yìí ló gba ẹ̀mí ènìyàn kan tí púpọ̀ àwọn ènìyàn míì tí wọ́n sì farapa yánnayànna tí wọ́n sì ti wà ní ilé ìwòsàn báyìí tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́. ìṣẹ̀lẹ̀ náà wáyé ní àṣálẹ́ ayẹyẹ ọdún tuntun ní alẹ́ ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2024 ní agbègbè kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Amamamo ní ìjọba ìbílẹ̀ Ikenduru ní ìpínlẹ̀ Imo. ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ní ìṣẹ̀lẹ̀ yìí ti fà lórí ayélujára. ìròyìn tó tó iléeṣẹ́ ìròyìn lọ́wọ́ ni wípé Fada Joseph Ananayaya ni ó jẹ́ àlùfáà ìjọ St. Columbia ní ìlú Amamamo. ó ṣínà ìbọn bolẹ̀ fún àwọn ọ̀dọ́mọdékùnrin tí wọ́n ń yin báńgà lásìkò pọ̀pọ̀ṣìnṣìn ọdún tuntun. ìṣẹ̀lẹ̀ yìí ló ya ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé ìlú náà lẹ́nu tó sì bá wọn ní ìjáfù. àwọn ènìyàn tó bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ wọ́n ṣàlàyé wípé lásìkò tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé ni àwọn múra láti lọ sí ilé ìjọsìn níbi tí ó ti ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́. bàbá olóògbé arákùnrin Godwin ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ó sì sọ wípé ìgbà tí òun gbọ́ ìròyìn burúkú yìí wípé ọmọ òun àlùfáà ti yin ìbọn fún un, ìyàwó òun ló sáré lọ sí àgọ́ ọlọ́pàá tó sì lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn ọlọ́pàá létí. iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí wọ́n sì ti sọ wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí ní pẹrẹu lórí ìṣẹ̀lẹ̀ làlúrí ọ̀hún. agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo Erin Okoye ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ tó sì ṣàlàyé wípé àwọn ò fi ẹsẹ̀ òfin gbé láti jẹ́ kí afurasí àlùfáà tó yin ìbọn fún ẹni tó yin báńgà ní ilé ìjọsìn kó fojú winá òfin. ẹ ṣeun púpọ̀ tí ẹ ń wo fọ́nrán fídíò yìí, ojú yín ò ní fọ́ láṣẹ Ìdùmarè. ẹ má gbàgbé láti subscribe kẹ́ ẹ sì kọ́mẹ̀ǹtì kẹ́ ẹ sì share rẹ̀. ẹ ṣé o, ire o fẹ́nìkọ̀ọ̀kan wa.